tẹlifíṣàn náà ni ẹ̀yin náà ti wò tẹ́ bá ti wẹ̀yìn mi pẹ̀lú gbogbo atmosphere ẹ máa ti mọ̀ pa tútù wà lójú pópó. Ìbéèrè tàdé wá béèrè lójú pópó ti tòní òun ni wípé gbogbo àwọn pátápátá la jọ mọ̀ wípé ìṣọwọ́ tá fi ń tọ́mọ láyé ìsìn ó yàtọ̀ sí ti ta àtijọ́. Báwo wá ni ìṣọwọ́ táwọn òbí fi ń tọ́mọ ní ayé ìsìn irú ipa wo gan ló máa kó lórí àwọn ọmọ? Mọ́mì dádì ó dọ̀wọ́ yín. Ẹ jẹ́ ká ṣe kí ni ká rìn ká tọ̀ ká gbọ́ nǹkan tí àwọn ènìyàn tí wọ́n máa sọ lórí ọ̀rọ̀ yìí. Orúkọ tèmi kò tí ì yí padà Olúwafẹ́yìfúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni ẹ máa bá wa ká lọ. Báwo ni ẹ ṣe rò wípé ọmọ títọ́ báwọn òbí ṣe ń tọ́ ọmọ bó ti ṣe yí padà? Ẹ mọ̀ bí àwọn ìyá wa láyé ìgbà yẹn bọ́ ṣe tọ́ wa kò ń ṣe bẹ́ẹ̀ làwọn òbí ayé ìsìn ṣe ń tọ́ àwọn ọmọ wọn. Báwo lẹ ṣe wò ó pé ó ti ṣe yí padà àti pé ipa wo lẹ rò pé ó máa ní lórí àwọn ọmọ tí wọ́n ń tọ́ láyé ìsìn? Ó dìpẹ́ǹdì lé ọwọ́ tóbi bá fi mú ọmọ ẹ̀ àbí aráàlú yẹn ló máa ṣó ń ta. Kò ń ṣe àwọn òbí tó wà ní àwọn abiyamọ ayé ìsìn ló wà láyé ìgbà yẹn. Ṣé rí títọ́ ọmọ ó jẹ́ individual thing tí ó bá ń wá ká ṣì gbèrò wípé a fẹ́ tọ́ ọmọ bọ́ ṣe tọ́ láyé àtijọ́ good tó bá dẹ̀wọ̀n wá pé kí a fọpọlọ tọ́ wọn wọ́n ní pé Gens generation ni wọ́n bá at the same time a tún sì lè gbin ẹ̀kọ́ àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan tá gbàngbà yìí ó dẹ̀ ṣì ń wúlò fún wa. Ọlọ́run kò sọ gbogbo wa nítorí ọ̀rọ̀ ọmọ bá a ṣe bẹ́ èèyàn kan ṣe tọ́ tiẹ̀ ó yàtọ̀ sí tẹlòmíì. Nígbà tó ń tà wá nǹkan táwa mọ̀ nígbà tá a wà lọ́mọdún 10 ọmọ tó wà lọ́dún 5 sìn ó ti mọ̀ tó bó ṣe tọ́ wá ń gbà yẹn ẹ lè tọ́mọ kọ̀ọ̀kan sìn kéèyàn tọ̀yè. Gbogbo ẹ̀ṣà ọwọ́ àdúrà ló wà. Ẹ̀yin tèmi nílé òun lẹ ti gbọ́ lẹ́nu gbogbo àwọn daddies àti mummies wọ́n ní pé Elédùà ló máa ń bá ní tọ́mọ. Kò sí ẹ̀mọ̀ ìwé mímọ́ dẹ̀ sọ pé tí Olúwa bá kọ́ ilé náà gbogbo àwọn tó kàn kọ́ wọ́n ṣe lásán ni o pé olúkálukú ló mọ bó ṣe ń tọ́ ọmọ tiẹ̀ ṣùgbọ́n kò sí bá ṣe lè gbìyànjú tó lórí ọmọ Elédùà ló máa ṣe àmì sí. Mo dẹ̀ gbàdúrà wípé Elédùmarè á bá wa wò gbogbo ọmọ wa pátápátá á bá wa wò wọ́n láwòye. Ẹ má jẹ́ ká gbàgbé wípé ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde títí dọjọ́ mi ta tí máa ṣe kí ni ta máa fi ìfẹ́ àti ayọ̀ pàdé lójú pópó. Orúkọ tèmi ò tí ì yí padà Olúwafẹ́yìfúnmikẹ́ ọmọ Adéwọlé náà ni ó dàbọ̀.